This world is not my home, I'm just a passing through. My treasures are laid up somewhere beyond the blue. The angels beckon me. Ose opo morogun re foso modele mi ori bidun ni. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. If I should cry me a river, a song. I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river, or sob softly within me. Oh, I don't know what to do. Emi omo unba se o. If I should smile through the tears, mbona weep in solitude. Oh, I don't know what to do. Emi omo. Though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Eyika ile riwo atapa ko si owo dilagba o osan ja ojo pa olufe gbogbo un foju sogbere ekun abe ori keke ja lori o fe ko la o ibidun a o fe ko la abi npe o wa gba karako fi je ko atomo wa le a o fe ko lo a o fe o a o fe ko lo wa o fe a o fe ko lo awa o ro pe a o korin idagbere ni wo yi ni wo yi ke a o fe ko lo sugbon iwo ju gba ke lo o Ondani kan fowo gbele roju igba eke lo eran ife ti be lokan aya re afi bi wura lokan afi bi egbe do I know it's better on the other side. I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, dunia wa nilegun. Though I know it's better on the other side. I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Bi o ti le je ile la bo si mi oko eniyan e ero soro ni gbogbo wa je be ni ati po e ma gbagbe be se lo
leniyan kuro aye se unlo leniyan kuro leyo a o pade ibi dun ni o di gbere a o pade o doju ala o darin na ko yo se ni gba ta o foju koju a o pade Godalu au pade gbogbo ebi gbogbo ijo olorun eyan re atojulumo a ku atemora o na fi ye wa ninu bibeli wi pe jesu ni ona otito ati iye enikeni to ba gba gbo yo ni iye ayiraye enikeni to ba ko lati gba ko si di atunbi ko le ni iye ayiraye nitori wi pe ba pe laye ba o pe o Ikolo bi on gogo ba lowo laye ba ode ni o Ikolo bi on gogo ba bi mo laye ba ode bi rara Ikolo bi on gogo eniyan ronu orun isin mi o Ikolo bi on gogo hey kile ma da oro la mi je tantan koro ma da iwo la n ki bosi Komo eleran ma pada wa jegun Eni to laso ko ma ba pada wo akisa Eni yoro ko ma ba se lorun oba Mo le eni yoro ka se ma ba jare re Ero to mo pele aye yi awa na jani esun mo bi Ki gbogbo eni to saye da wa ilo koya ma gbo Eni to ra nkan ipanu loja to dun se ko ni lo sile moni Won da bi eni to ti gbagbe orun abe o mo pe le la bo si ni oko E ma tori aye ke gbagbe orun o momi ke tantan Yi o ti dun niyan to ke niyan padanu ijoba orun Komo eleran mi ajasan efo Showanda Eshe loro ikulere eshe orun apandi lo ngbe ni re o lo ile mimo lo yewa o ilu elewa ni o ti dara to si oni o ilu ayo Jerusalem o ilu ogo afigbati oju mi laro ye o ma gbagbe gbogbo iya ti mo je o tun gbo ni Jerusalem torun ori mi ilu mi ile mi bimbaku ekun ibukun mi ibi ayo igba wo le mi oroju re olorun mi nigba wo ni emi oroju re se iwo na le so be bayi gbogbo iyawo lo ba le ma je lowo lowo bayi to mu opada to so pe o ni gba jesu iru aye wo lo ngbe lowo lowo bayi iru awon nkan wo lo la koja gan to so pe jesu o to si o lasiko yi pe bo ba lowo tan o pada wa gba ola mo le pejo fun o iru kini nkan to nse o bayi gan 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 arun wo lo sodo sinu aye re ti o fi olorun le to tori e sanwo re to nko owo re fun babalawo kini nkan to nda o laamu to bere sin wo egbe imole kakiri somo kan na to bi na ni lo so pe o wonu egbe imole tori re se tori owo to fe ni tori pe awon eniyan soro egan si on tori pe o je talika iyen na lo fe wonu egbe imole si o faye re fun satani ti o ni anfani kankan rara bo ba faye re fun satani iya ni mo fi je eyan nitori pe afuni lo kan fi gbede gba lowo eyan ni satani bo ba fi aye re fun ko sim ti o fo ofo ninu ofo asan ninu asan na ni o pada fun o wo iya to re ore ko le mo je lowo ani ko gba jesu ko de mu sinsin nitori pe o ye ko gba ona kan niyan enikan ta fi fun wa niyan laye ati lorun o ni eyi ni ayan fe omo mi eni ti inu mi dun si gidigidi
e ma gbo tire bibeli tun fese re mule bakan na wi pe ati fun wa ni oruko kan toju gbogbo oruko lo wi pe ni oruko jesu ki gbogbo ekun ko ma wole mo gbagbe o wi pe aye yi awa na jambe ni orun ni le gbogbo wa e ma ma je ka gbagbe o pe ajo laye yi orun ni le wa boni kaluku sinu oja loja o la koko nlo ile nshu o bile ba ti shu dandan ni kare le o ajo laye yi orun ni le wa igba kan lo igba kan bo poko barokun rosa afori fele bute bi odo gbogbo ba san titi baba laanu nipase jesu christi onidajo ati oludandi wa ma ba irin ajo re lo ko le ni oruko olorun baba olodumare ichi da o ni oruko jesu christi en ti ojiya nitori re ni oruko emi mo en ti o fu ni agbara ni idapo pelu awon eyan mimo awon angeli ati awon olori angeli ati ogun nla ti orun ki ipin re lati oni lo ki o je alaafia ati ibugbe re Jerusalem ni orun ni ami wa san sinu okun o wo ba ti nwa landari lo ba pe laye o ba o pe o iku lo pin ohun gbogbo eniyan ro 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 re be ni O ba shale bo tun soru ojo ti jesu ba de o a o pade re lawo somo a o de ni aiku lodo re oni testament hallelujah ibaye afẹ awọn meta lati so ti won mo ni pa baba ni soki hallelujah gẹgẹ bi ati mo idile ni idile onigbagbo ati okawe brother pastor elder Sakers ojo atola o je ni kan to je to fi okan ta se olorun de oju ku o si ko ni pa imo bibeli o ti jẹ kan náà òun ṣọ́ọ̀bù látàrí tí ń gbé ìjọba ọ̀run ó ti kó gbogbo ẹbí mọ́ra ní ọdún 1964 ọ̀dá mi ti kàrẹ́ wá ó fún mi ní ṣílẹ̀ kan tó ju mílíọ̀nù lọ́jọ́ èmi gbogbo àwa ọmọ ẹbí pápátá la fi ẹnu kò wípé kí ọlọ́run ayérayé kí ó gbé sí afẹ́fẹ́ rẹ ọ̀dá mi tó ti wà ní ìjòkó kí ọlọ́run náà ó máa ràn án lọ́wọ́ torí pé kí ni gbogbo wa ló ń gbé sókè ògbó ìfọ́ ọlọ́run ní orúkọ ọlá ajé ìsísì lọ́rọ̀ pé ọ̀dà mi sí afẹ́fẹ́ rẹ kápàdé ní ọjọ́ àjẹ́ òjò tó ní ìgbà. Bàbá wa jẹ́ ẹni tó níwà ìrẹ̀lẹ̀ tó jẹ́ ń tù ó lè máa kí gbogbo everybody ó di ọ̀tún la tó máa kú wọ́n lọ church wọ́n ń bọ̀ gbogbo ọjọ́ ló máa kí ìbẹ̀lẹ́ ọjọ́ ìpìlẹ́lọ́lẹ́ o ṣé làákíá ni mo bá yí o ṣé dáadáa lọmọ oríṣẹ́ o. Ọmọdé àbáa ni bàbá tó dára ni ọlọ́run àbá àtẹ̀sáfẹ́fẹ́ rere oníwà ìrẹ̀lẹ̀ ni ó tutù gan ó dùn bó ṣe lọ ṣùgbọ́n ó yí ọlọ́run ọlọ́run táwọn ẹ̀ sí. Praise the Lord. Bẹ́ẹ̀ ni ká máa sọ láti sí next 3 days kí n sọ lọ láti wá jẹ́ oníwà tó yẹ ó jẹ́ ẹni tí mo sẹ̀ náà tọkàntọkàn láti wá jẹ́ ẹni tí òkùn bínú rárárárárá àti bàbá tí mo ti mọ̀ wá sí gẹ́gẹ́ bí bàbá mi ní ìwé nìkan ló lè náwó sókè pé láti ṣe àwọn and láti jẹ́ ẹni tí gbogbo ẹbí mọ̀ra wọ́n bẹ̀rẹ̀ ẹbí wọn gán gidi gán ọ̀bẹ̀rẹ̀ ìyẹn ṣe ìgbé ayé tó gbé àgbẹ̀rẹ̀ lọ́lọ́ à ń lè sọ púpọ̀ nípa wọn much of it over new program ọ̀la thank you sir. Ẹ pàṣẹ fún wọn ní ẹnu bàbá wa the Reverend Kano SK Akinye. Lọ́dọ̀ rẹ̀.
a o deni aiku a o tun ni seru mo bibeli ni e tete ma wa ijoba olorun na ati ododo re oni eleyi to ku a o fi fun wa sugbon ni ode ewo yi ewo gangan la kokon wa na se bi eto ku leyin re la saaju nwa ati fi ijoba olorun sile awa sa ere awon kan to wa leyin asami lasapabude asami wole isu lai jade mo tori ki ole le to ba wonu eko ko to jade mo loro isu asai mi igbagbe orun asa nsa ansa so gbogbo nta ninu elomi nsa ti e o nsa so mona o nsa so ayanu o nsa won so okonu sugbon so ye ka ma sa ere ile to wa leyin abi ere to wa waju to ni ka oko wa yen na olu ye ka sa aye nfa wa mora pelu gbogbo nti won ni sugbon aye nja wa kule ni gbeyin na ni La san laye fi ogo ata fere omi o fa mi mora ki le je omo aye ohun won yi o koni bori mi kimi ki ma foya iwo na petepero ko ma beru awa wa ore ofe ebun kan soso ni gbogbo eyi to ku dabi ojiji to koja Eja ka wa iye ogo torun toto tori orun lo jaju o sohun lo jaju o ma gbo bi a ba padanu jesu a padanu gbogbo irorun isimi o igbalasi ko ni pekun alafia to ye ka wa ni lati wo orun rere ani ni ile ologo ka wa ma padanu ye ka padanu ni ile ologo karira lorun lo jaju ko ye ka faye yi sare mo gbogbo nta ni ninu aye yi bi a o ba ni jesu pelu re o fo lo jasi karira lorun lo jaju ko ye ka faye yi sare mo karira lorun lo jaju ko ye ka faye yi sare mo ko ma ye ka faye isarimo ki sorin lasan lo gbo yen o iwo o le so wa ni faye isarimo bayi ati bi kobo kobo 55 naira sisi lo mo ti bere to fi wa din to da mo lowo yi so wa ni faye isarimo to ba jawo alagbere mu dodo re o nigbati wore wa ni titi ti o woso nitori pe oporo re ti daru ko mo n to nse mo ti iwo eyan tori re o daru tori re o yi o wole ibi ti won ti n taso ora ti oni oho lora o tun baba luwe o tun we bakan na o wa rin lo ntiti gbogbo ara re la nwo o yato si were se ka kuko ka pe wa ati were ni nkankan na ni awon alagbere kan ti e wa high class ni ti won won ki woso to sira le won ki koda awon elomi a tun bori nu won sugbon ponbele ogidagbere ni nbe lowo won bi won ba wo ijo olorun iranse olorun to wa nbe won fe gbe sugbon so wa ni faye isari mo bayi alabo se eyan tin tenu bole roju elejo kaakiri laida so ni faye isari mo iwo ni lara eniyan to je ke bo ba ri n to da ba wa ni kenne awon da so ni faye isari mo bayi oni jamba eniyan tin pade awon eniyan lese ogbeji tabi tin pe oruko awon eniyan pa loru tabi tin pe omo lomo pa hey so ni faye isari mo aborisa elegbin ni oni doti ni o gbogbo nta gbe fun opo gbogbo sinu kobodu ta babele abe ile re to nta po si lori to nbuyo si to nko gbera ori pe obun niyan ohun rira ni loju olorun so wa ni faye isari mo bo ba jawo bayi iwa lagide eniyan to a so fun won titi to lo ni gbo to ni tinu re na lo se o da gbo eru na ni sugba ari koko so wa ni faye isari mo bayi oni gberaga eniyan emi mo to bayi mi mo po bayi ko sen to mi nle yi so ni faye isari mo bayi olote eniyan awon tin da ile ijosin runu won po le ijosin won a se da gbogbo egbe ru won da gbogbo e won le so ni faye isari mo opure eyan nko lo jawo ko ma ba faye isari mo hey mo so Oni wakiwa ronu ko lo jawo alagbere oni wokuwo keya sose o le janduku e ku ireti ojo idajo kaborisa ko pa un ti o soro ti ko sin lorun eye bo satani lowo ketun fenu ko jesu seke sajo ko seni ti o ma lu bosa egbo to ma fi kala o iyen dewo tori pe bi e ba n gbo to mo de n de kini go agba lo le mo bi to mi awo si bo mo de ba ririn ajo loju agba
abaka oni oko ero laye awa eda di adari oko lori wari eleda eniyan lo jadi ona oko igbesi aye wa gege bi oko to rajo nje ti rarinrin ajo ti o so po un o tun rele mo poko edarokun rosa ebute ni o ti lo re jabo ona abuja ta o gbabo asiko ti ko wa wa yo rele ey iru oko ta o wo la o mo ile aye yi awa na jani oni ija do wi okun si tan oluba jagun olu orin ayo la oma kan aleluya je ka joko le kan si ija do wi ogun si tan olubala jagun olu orin ayo la oma kan aleluya looto ija ti dopin ogun re ti tan bayi orin ayo lo mo ko ni o gba enu re kan ero ayo la o mo gbo ni ago re nitori pe o ti di atele Jesu ati ajogun ijoba re. Hallelujah.